wọ́n lè bàbí ìgò orúkọ rẹ̀ ẹnu kan mà mí àti àlẹ́ àgbà àlàáfíà rẹ̀ ọ̀sá èyí ọ̀bàrà òkúta amẹ́nu wúlé jù gbóbi òkú lóúnjẹ àmújẹ dọ́mà èyí òfú èyí ọ̀bàrà iná ọ̀sá ògègé nílé òjìjẹ́ ẹ̀sẹ̀ àjókù akéjókù tójú sọ́nà pàpà yàwó ojó dúpẹ́ ẹlẹ́dàá rẹ̀ àti owó dúpẹ́ ẹlẹ́dàá rẹ̀ padà dúpẹ́ ẹlẹ́dàá rẹ̀ dúpẹ́ bàbá kó bí ọ mo dúpẹ́ dádì rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ lé ọmọ wù mí kẹ́rù bí kẹ́rù bu ayé kẹ́jẹ bàmí ọmọ wù mí kẹ́ ọ̀dọ̀ kódà àwọn ọmọ rẹ̀ kò fẹ́ra lórí àdédé sọ fún yóò ti ṣe ṣáàbù ọ̀fà àti rẹ̀ wọ́n béèrè question ni. ṣé àfọ́fà rẹ̀ ṣàfọ́fà ṣé ogun alẹ́ òlérè ìdílé bàbá kò gbé ìdílé bàbá. Ọ̀nùlé ìbákan má ní kù yẹ ìdílé ìyá ìdílé ìyẹ rẹ̀ òkúta ẹlẹ́tẹ̀ ọmọ ẹlẹ́tẹ̀ kù fẹ́ gbó ọ̀kànnà gbòòtó ọkùnrin kan wọ̀ fẹ́ tìka ṣé ẹ̀dọ̀ rẹ̀ kàn láti yá èpè màmúlí burúkú má nì ṣé ẹ̀dọ̀ rẹ̀ kò tẹ́ yá. Ẹ̀dọ̀ ọkùnrin lè ka gan owó ti ṣe. Ẹ̀dọ̀ ẹ̀ ló ti wá. Ogun gbéjà bọ́ọ̀sì dáná. Mi ìṣọlọ́run bàbá òtí má mi bọ̀. Ọ̀run mi là. Ṣé àwọn èyí tí ó ti padà bọ̀ ní mẹ́ẹ̀dọ́ rẹ̀? Ṣé ó padà bọ̀? Ṣé ìpè ọ̀nà àgbà kò tó sáà tẹ̀ka lé tòrò mọ́ kí wà lọ ayé àtòrò mọ́ kí tòrò mọ́ ìwé wọn àfẹ́ kí o ìwé Èkìtì nìyẹn o. Kí tòrò mọ́ ó yé mi. Wọ́n bá yà tòrò mọ́ kí ìwé wọn ò ń dáhùn àgbègbè ọgbọ̀n àfẹ́. Kí wọ́n gan. Ó yóò torí bá kẹ sá lọ tó dálé kẹ má wọlé yìí. Dídí ọdún kọ̀ọ̀kan má rí. Ogun gbéjà náà lè rí. Ogun ni ogun. Bí àlè ṣe kí ṣe pé ó ń wẹ́lẹ́ kọ́ yóò rí láti yàrá yóò tó kí mú wá. Àwọn òwe ẹ̀wà ṣé o báyà wẹ̀nu tí ò dùn. Báyà wẹ̀nu tí ò dùn. Ìgbà mìíràn ṣe ká ṣe fún nǹkan ní mẹ́mu yó. Bó ṣe ń ṣe náà nìyẹn. Bó ṣe ń ṣe nìyẹn. Báwo dẹ̀ dáa náà wẹ̀rẹ̀ kan ó nù wà. Ó ní wà. Ogun alẹ́ ò ní ìjà. Ogun alẹ́ ò lé. Mọ́ bàbá yìí padà mọ́ rẹ̀ bá. Ọ̀rẹ́ kò mọ̀ rẹ̀ kan. Àti ṣé kó bá ní sùúrù. Alọ́nù mọ́lẹ̀ ọ̀sá. Kálọ́nù mọ́lẹ̀ yẹ wà rí. Bọ́lá bá ti ṣe torí iṣẹ́
ẹ̀ṣẹ̀ dájú mi ní ọ̀rẹ́ rẹ̀ kàdúrà rẹ̀ àgbà èyí ni abá ní àti ẹ̀ mọ̀kànlá balẹ̀ oṣù tó parí. Alo ní nǹkan tẹ̀tẹ̀ nílé mi ọ̀nẹ́kọ̀ tí jí